gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ dé láti ọ̀dọ̀ àwọn remimatics wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ wò mí wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa ní àǹfààní láti gbé ọkọ̀ bọ̀gìnì lọ. Àwọn iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n jẹ́ Tifa travels and tours àwọn wọ́n báyàn to ìwé ìrìnnà láti lọ sí ibikíbi lágbàáyé wọ́n dẹ̀ tún báyàn ra ìwé ìrìnnà láti lọ sí ibikíbi lágbàáyé àti ní ilé ń bíbà yìí náà wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan wọ́n máa ra ìwé ìrìnnà fún yín láti lè lọ sí ibikíbi tó bá wù yín lágbàáyé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ máa ní àǹfààní nígbàkúgbà tẹ́ bá fẹ́ fò ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á ra ìwé ìrìnnà yín tẹ́ bá ṣètò ìkẹwàá ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kí ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá lẹ́yìn ètò àfúyín nílọ́po owó tẹ́ bá ṣètò ìyẹn dáa tẹ́ bá ṣètò náà kẹwàá ní ẹgbẹ̀rún mẹ́wàá tẹ́ sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àní kẹ́ máa mú lọ. ìgbàdúrà kí n débẹ̀. ibo lẹ́wọ̀ kẹ́ máa dé. ibi gíga láyé wọn. ibo ni ò ga. ibi ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn. ni ò ga. ibẹ̀ ló ga ibi ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ọkọ̀ bọ̀gìnì. ìyẹn ló ga. lẹ́yìn yẹn kò síbi tó tún ga. àwọn ibi tó kù wá sílẹ̀. àwọn ibi tó kù wá sílẹ̀. ó dáa o. ó dáa. kí ló kọ yìí. orúkọ mi ni arábìnrin Afolake Elizabeth Shonaya. láti wọlé tiwa. láti ìlú Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Ìjẹ̀bú-Ìṣíwọ. Ìjẹ̀bú-Ìṣíwọ. ìlú wo ló tóbi tó wà lẹ́gbẹ̀ẹ́ yín téèyàn lè fi mọ̀ Ìjẹ̀bú-Ìṣíwọ. Ìjẹ̀bú-Òde. Ìjẹ̀bú-Òde ló tóbi tó wà nílùú tó tóbi lágbègbè yín. Ìjẹ̀bú-Ìṣíwọ tóbi. níwọ̀nba tiẹ̀ péréte báyìí náà ni kò sí tẹ́ bá mú lọ bíbáyìí tí ò ralẹ̀ ní Ìjẹ̀bú-Ìṣíwọ. kò tiẹ̀ lè ra pínpín. kò lè ra gbìngbìn. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. ẹgbẹ̀lẹ́gbẹ̀ mẹ́jọ ló ń ta ilẹ̀ ní ìlú mi ibi tó tún wọnú díẹ̀ ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ mẹ́jọ. láàrin ìlú àbí. bẹ́ẹ̀. láàrin ìlú. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ò tó bẹ́ẹ̀. ṣé wọ́n ń wa àkùsà ń bẹ̀ ni. àkùsà náà wà ń bẹ wọn nǹkan tí ìbẹ̀rẹ̀ sí ní wà ni. wọn ò tí bẹ̀rẹ̀ sí ní wà wọ́n talẹ̀ ní ẹgbẹ̀rún kò sílẹ̀ ẹgbẹ̀rún mẹ́wàá ń bẹ̀ ni. ẹ lè sọ ìyẹn ni pé ẹgbẹ̀rún lọ́nà ogún á wà ń bẹ̀ nìyẹn ẹ lè sọ yẹn. iṣẹ́ ò lẹ́ ń ṣe. ìtajà ni kí lẹ̀ ń tà. ẹyin. ẹyin ẹ wá fún mi lẹ́yìn. àti lọ sọ́jà a ṣe máa lọ sọ́jà láti ta àyítara tán a ṣe máa lọ rà míì. ó dáa torí ọ̀sẹ̀ọ̀sẹ̀ la máa ń lọ. ọ̀sẹ̀ọ̀sẹ̀ lẹ máa ń lọ ó dáa ó dáa bá ń fún ọ ní ìbéèrè. mo ń ṣeré ni o pé kẹ́ fún mi lẹ́yìn mo ń ṣeré ni. rárá kẹ má ìyẹn kéré ìyẹn tiẹ̀ kéré. rárá mo ń ṣeré ni. olúwa iye. ìbéèrè 43,400 kan. kí ni Yorùbá ń pè ní ìmúùmù? àbí mi pé dáadáa. ìmúmú dòrèrè ìmúmú. ìmúmú. ṣé èèyàn ni? rárá o ẹ ń lọ sí ìgúnnu àbí.
kí lẹ wí. Sáàmì yọ sàyẹ. mi sọ bẹ́ẹ̀. Mo ní kí lẹ wí. Nǹkan tí mo sọ nìyẹn. Rárá o. Rárá o. Mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá. Mo ń gbọ́ o, ṣùgbọ́n mo kàn mọ́. Rárá mi sọ bẹ́ẹ̀. Ó yá. Ètì mi síwájú. Rárá o. Kò yé mi. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ sàyẹ tí mo gbọ́, tí mo tún fún yín ní. Mi sọ bẹ́ẹ̀. Tẹ́ bá tún gbọ́ ẹni sùúrù. Òtítọ́ ni. Ẹ má máa sọ bẹ́ẹ̀. Tẹ́ bá ti tún gbọ́ kò ní ríra ni. Kẹ́ lè sọ pé ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí. Ẹ má pọ̀ Ọlọ́run. Ọlọ́run gbọ́ mi. Ó ti dá ẹ tẹ̀síwájú. Mi sọ tòótọ́. Ìwọ ẹ máa ràn mí lọ́wọ́ lórí ìbéèrè yìí. Ó yá. Ìmúmú. Dòréré. Ṣé bí oúnjẹ ni? Mímu ni. Kan mímu. Ọtí. Ṣé bí ọtí ni? Rárá. Omi. Rárá. Ẹ ràn mí lọ́wọ́. Bá mi parẹ́, kò sí ìrànlọ́wọ́ tí mo tún fẹ́ ṣe. Ẹni ṣe jíjẹ ni. Ẹ máa ń ràn yàn lọ́wọ́ ẹ ràn mí. Ó máa ń yà mí lẹ́nu nígbà tí ẹni ti bá kí n ràn yín lọ́wọ́. Ẹni ṣe oúnjẹ ni, mo ní rárá. Ṣé mímu ni, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé ọtí ni, rárá kì í ṣọtí. Ṣé omi ni, kì í ṣe omi. Ẹ wá dúdú kí n ràn yín lọ́wọ́. À ń fọ̀ tún tẹ́ní, à ń fò sí bọ́ ṣòkòtò. Àkàmù. Ó fi o. Tiger nut. Ó yá. Wọ́n máa ń mu àkàmù náà. Ṣé òfin wa ni? Ó yàtọ̀. Ó yàtọ̀. Ó yá. Ó yá. Ìbéèrè kọkàndínlọ́gbọ̀n lé nírú lẹ́lẹ́gbẹ̀rún kan. Kọkàndínlọ́gbọ̀n. Kí ni ìtumọ̀ àkànlédè yìí? Jáwé sóbì. Ìtọ́ni ká lálùfáà. Gẹ́gẹ́ bí èrò tèmi. Jáwé sóbì ni kéèyàn tún nǹkan ṣe, kó ṣe lọ́jọ̀jọ̀, kó tún ṣe, kó ṣe ọ̀jọ̀jọ̀ ẹ̀. Òun ni ó túmọ̀ sí kéèyàn jáwọ́ sí obì. Fún àpẹẹrẹ, wọ́n lè ní obìnrin jáwé sóbì, ó túnra ṣe. Jáwé sóbì. Kéèyàn tún nǹkan ṣe ni. Ọ̀tọ̀ ni ká lálùfáà kan kó máa bá mi sáré ká. Ọ̀tọ̀ ni kí wòlíì kan kó máa sáré fún mi. Ọ̀tọ̀ ni kó ní ṣègùn kan kó máa jáwé sóbì. Kéèyàn máa ṣáájú. Mo bá fọwọ́ ẹni já. Àìdí ọmọ tó gbọ́ láhùn ló ń gbó górígórí. Kéèyàn máa ṣáájú. Kí nǹkan lè dáa. Kéèyàn ṣe nǹkan ní kíákíá. Kéèyàn káràmásìkí jáwé sóbì. Ó dẹ̀ bẹ́ẹ̀ ṣe ní kó wà nídìí má jẹ́ ó bàjẹ́. Torí tó bá ṣe ní kíákíá, o ò fẹ́ jẹ́ kí nǹkan yẹn kó bàjẹ́ nìyẹn. Ìdí tí mo máa fi fún yín nìyẹn. Ẹ ṣeun. Ṣé ó yé yín? Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Ìbéèrè ọ̀rìnléní-ọ̀ọ́dúnrún-lé-lẹ́gbẹ̀rún kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún artificial? Àgbélẹ̀rọ. Ṣé ẹni tó tẹ̀lé mi wá lè ràn mí lọ́wọ́? Ó yá. Ṣùgbọ́n bàbá sọ. Ṣé rí i pé wọ́n wò pé bóyá mi à sọ pé kí ni artificial ní Yorùbá? Àtọwọ́dá. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ó
okòólénímẹ́ta-lé-ní-igba-lé-lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní àjẹ́? Wọ́n máa fi ń wa ọkọ̀. Àjẹ́ tó máa fi ń wa ọkọ̀. Àjẹ́ òun náà máa fi ń wa ọkọ̀ bí òbèlè wọ́n máa fi ń wa ọkọ̀ ojú omi ọkọ̀ tó fi ń wà ọkọ̀ ojú omi ni ṣẹ́rí nísì wọ́n sọ ọkọ̀ tó fi. àti gbé makoko rí a ti wọkọ̀ ojú omi rí. ẹ wá lọ àjẹ́ olóbèlè báyìí. lóyá. Ìbéèrè 25,000 kan. Kí ni Yorùbá ń pè ní 25. lóyá. òbúbù dòmídò òbúbù òbúbù. Ẹ jẹ́ ràn mí lọ́wọ́ díẹ̀ síwájú. rárá dáì pé. ẹ tí ràn mí lọ́wọ́. ẹ tí ràn mí lọ́wọ́. olófòfò. ẹ sì mẹ́ẹ̀dọ́. tí mo tún. ẹ ṣe jẹ́jẹ́. àtọwọ́dá kì í ṣèrànlọ́wọ́ nìyẹn. ẹ̀yin gangan. rárá mi ò pè yín látọwọ́dá. ẹjọ́ ló ti ràn. rárá mi ò ṣe bí ẹ ti lọ́ọ́ máa kókó rí. kí ló jọ mú báyìí. kò yé mi mọ́. òbúbù olóòtú ẹ ràn mí lọ́wọ́ yẹn. bá mi yọ. ẹ má ti yọ. oríṣi ẹja kan ni puffer fish. wá sórí ètò ṣé ẹ mọ̀ ni ẹ mọ̀ ọ̀gá. olóró ni. ọmọlàjẹ lòun máa mẹja jù ní lọ. ìlàjẹ lòun ó máa mẹja. ìlàjẹ ni ṣé làjẹ ni níbo ni ní làjẹ níbo ní ti ìpínlẹ̀ ibo ìpínlẹ̀ ibo ni ẹ ti wá. làjẹ ẹsẹ̀ odò. mi ò mọ̀ pé ó yá. Ìbéèrè funfun nìní mọ funfun mọ fufu àbí funfun àbí fun lọ́lá ó yá. Ìbéèrè 25,500 kan. Kí ni ìyàtọ̀ láàrin ọgbẹ́ àti àpá? Ó fẹ́ jọra wọn náà. Kọ́ ṣáyàn lọ́gbẹ́ òun ni ọgbẹ́. Bóyá àwọn agbésùmọ̀bí àwọn olè bóyá pàdéyàn lọ́nà tó fẹ́ fipá gba nǹkan lọ́yìn kó wá ṣáyàn lọ́gbẹ́. Kí lọ́gbẹ́? Ọgbẹ́ àpá ni bí ojú egbò. Ọgbẹ́ làpá. Kí wọ́n á lọ gbẹ́ ọgbẹ́ ibi téèyàn ti ṣèṣe tí bí ó yà ń fi àdá ṣáyàn. Ojú egbò tó tóbi òun ni ọgbẹ́. Èyí tó kéré òun ṣọgbẹ́. Ẹ mọ̀ pé àpá gbà mí kò kí ń pọ̀ àpá kò lè rí kékeré ṣùgbọ́n ojú ọgbẹ́ máa ń gbòòrò. dísìrì. Ojú ọgbẹ́ máa ń fẹ̀. Gbọ́n ṣe mọ. Kí ni ìyàtọ̀ láàrin ọgbẹ́ àti àpá? Ó dàbí mo tún rántí nǹkan kan. Ó dàbí mo tún ó dàbí ó ti wá sórí mi. Ó yá. Ó dàbí ó ti wá sórí mi. Ọgbẹ́ kò tíì jinná. Àpá ó ti jinná ṣùgbọ́n àpá yẹn ṣì wà ńbẹ̀. Jésù ṣeun. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
ìbéèrè kẹfàlélógún lé ní igba lé ní ẹgbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí. Bí a bá ẹ bá mi bí a bá tán ṣe là. Bí a bá ń ta ṣe là á tọ̀, bí a ò bá tọ̀. Á di ẹran nídìí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Báwo lòwe yẹn ti yé yín sí? Bí a bá ta ṣe là ń tọ̀. Bá tán ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá ṣe ká máa kọjú mọ́, ká máa ṣe dáadáa, ká máa kíyèsí nǹkan tá a bá ń ṣe, ká máa rí i pé ó ń lọ dáadáa. Torí pé tí a bá ṣàkíyèsí nǹkan tá à ń ṣe, ó lè má fún wa ní nǹkan tá a fẹ́ kó fún wa, ó lè má dà, nǹkan yẹn lè má yọrí sí rere. Ṣùgbọ́n tá a bá ń ṣe nǹkan tá à ń bójútó dáadáa, à á rí irú èsì tá a fẹ́ gbà níbẹ̀, à á rí gbà. Ó dà. Ó yá. Ìbéèrè kan lé ní ọ̀tàlénírínwó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Watermelon. Kí lọ̀rọ̀ Yorùbá fún? Òyìnbó ti bà wá jẹ́ o. Òyìnbó ti bà wá jẹ́ o. Báyìí jẹ́. A kò máa ń sọ pé a fẹ́ ra Ẹ sọ. ṣé Olúwa. Ẹ má sọ̀rọ̀ yẹn. Ẹ má sọ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn. Ibi tí mo ṣe dé yẹn ó ti tó. Ibi tẹ́ni kan ṣe dé o. Ẹ má ti ẹ ṣe sùúrù. Ibi tẹ́ni kan ṣe dé tó ló ti sú mi. Ẹ ràn mí lọ́wọ́. Tó ní mo jáwọ́ pé mo jáwọ́. Ẹ má jáwọ́ lọ́rọ̀ tèmi. Mo ní bùkátà tèmi. Mo gbàdúrà kí bàbá lókè parí iṣẹ́ yẹn. Torí mo ti ṣètò rárá. Ẹjọ́ olóòtú ẹjọ́. Kí ni ó dáa, kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ kàn fún mi bóyá bí nǹkan méjì àbí mẹ́ta kí mẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Rárá ṣe yẹn. Ṣe rí i pé tí n bá fẹ́ ṣe gan, àwọn èèyàn mi tó bá ní kí n má ṣe, mi ò ní ṣe. Ṣé kí àbúrò mi ràn mí lọ́wọ́? Rárá, lẹ́ẹ̀mélòó. Ẹ̀ǹkan náà ló ṣe. Àwọn ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún yín, mi ò ń ṣe fún mi o. Ẹ kò sọ fún mi pé ṣé wọ́n lè bá yín dáhùn. Mo dẹ̀ ní kán bá yín dáhùn. Ẹ̀yin kò yà yín lẹ́nu pé mo ṣe kí ló dé? Ọsàn ni. Àbí ẹdúná ẹ má ti parí, mo fẹ́ ronú sí i. Olúwa. Bá mi yọ. Bàrà olómi dídùn. Mo dẹ̀ mọ̀ o. Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀? Ó ti kọjá. Bàrà olómi dídùn. Ẹ fẹ́ ràn mí lọ́wọ́ ni. Mo ti gbọ́. Ẹ lè ra mọ́ mi. Béèrè kejì lé ní àádọ́ta lé ní irínwó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàrin orí dòdò orí àti orí yẹn ẹyẹ ni àbí? Orí ni ẹyẹ eléyìí. Ẹ̀kọ àfikàrà ń fórí mu. Eléyìí ta lákọ̀ọ́kọ́ yìí ṣé kò ń ṣẹyẹ ni? Oríire. Orí. Ṣé orí lẹ́yẹ? Kí ni orí? Dòdò lélẹ̀. Orí ẹ̀kọ àkàmú orí. Ó ní. Wọ́n máa fi ń kí àwọn Ìbàdàn. Ṣùgbọ́n dòdò yìí ìtọ́kọ táàmì orí ẹ̀ jẹ́ dòdò yìí. Orí. Kò ń ṣe orí o. Orí. Igi ni. Plum tree. Ẹ̀dẹ̀ fún mi. Ẹ fẹ́ sọ ìdí tí mo yẹ kí n fi fún yín?
nítorí mo gbìyànjú mi dẹ̀ ń ṣe ọmọ Ìbàdàn mo dẹ̀ gbà. dá padà máa. Ẹ ṣeun. ṣẹ́rí lè tẹ́ bá ti dáhùn mi ò ràn yín lọ́wọ́ tẹ́ bá ti gbà. máa ń ràn wọ́n lọ́wọ́ gan torí máa ń wò tó yín gan. ẹ mọ̀ pé mi ò kàn tí ẹ ràn yín lọ́wọ́ rárá. ẹ gbìyànjú ṣùgbọ́n ó yẹ kẹ́ ràn mí lọ́wọ́ sí i. ó dáa mo ti gbọ́. ó yẹ kẹ́ ràn mí lọ́wọ́ sí i. ó yá. béèrè karùndínlójìlénírínwó-lé-ní-ẹgbẹ̀rún kan. Wọ́n àwọn Yorùbá márùn-ún tó ní ọjà nínú. À ń torí ọjà jẹ́ oníta ló ń jà lẹ́yìn. À ń torí ọjà jà ọjà níta ló ń jà lẹ́yìn kúlé ọ̀hún. Ọjà kì í ṣe ọjà. Aṣòrojà bí jọ ọjà. Bí ó ní tìjú ò bá sá ẹni tó náà ò ní dáwọ́ dúró. Òun náà ò ní dáwọ́ dúró. Òjòjò kì í ṣowó kó má nájà. Kòkòkò lára ọ̀tá le. Ẹ ràn mí lọ́wọ́. Ó dà pé mo máa fagilé ẹ ràn mí lọ́wọ́ tẹ́ bá ti lu ẹ ràn mí lọ́wọ́ lórí ètò yìí báyìí. Ó dẹ̀ tì mí síwájú. Tàbí ẹ ta mí jí. Ṣé ẹ̀ ń sùn ni? Mo ń sùn. Ó yẹ ẹ jí o. Ẹ jí. Ọjà. Ó yẹ kẹ́ ẹyọkọ sí máa fún yín. Ọjà. Báwo márùn-ún ní ọjà nínú. A máa parẹ́ sí yín. Ẹ̀rẹ̀ ká bó mìíràn lẹ́yìn kan sí kó ràn lọ́wọ́ ẹyọ kan sí. Ó yá. Gbọ́ owó wo ló ní ọjà tó ní ọjà nínú. Bókù yẹn ṣe máa bá yín. Ẹ ṣeun gan. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Mo fún yín torí àgbà kì í wà lọ́jà. Torí ọmọ tuntun wọn. Tá làgbà. Ó jẹ́ kémi ò mọ̀ ó ti sápá mi lórí ni. Ẹ pẹ̀lẹ́ ẹ máa rántí tẹ́ bá dénú ọkọ̀. A máa rántí. Adúpẹ́ pé wá sí orí ètò lénìí. Àwọn ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ tí wọ́n ń ta 3 crown àwọn iléeṣẹ́ tí wọ́n ń ta 3 crown ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà láti. Wàrà wọn ni máa mú. Wàrà wọn lẹ́ mú láti sàmì sí ọjọ́ àwọn obìnrin lágbàáyé. Inú mi dùn láti gbà yín lálejò lénìí wọ́n wá ní ká gbé àwàrà tí wọ́n fún yín tí yín leléyìí àwọn náà ní ká fún yín ní àwọn nǹkan tó wà níbí àti ìwé àti ìkejì ńkọ́. Ṣé ó ti tán? Mi ì sòyìnbó. Mi sòyìnbó. Mi sòyìnbó. Mo ṣe sáà yẹn. Mi sọ. Òtítọ́ ni ẹ jẹ́ kó tún ṣe. Kán play mo gbọ́ play yẹn ní sùúrù. Ẹ ní sùúrù play tẹ̀sán yẹn. Play tẹ̀sán yẹn mi ò ní yọ náà mi ò ní yọ. Ṣé ẹgbẹ́. Kíni. Play tẹ. Bá gbìyànjú bóyá o máa sọ kíni ó máa dẹ̀ fẹ́ jáde lẹ́nu yàn. Mo dẹ̀ ń gbìyànjú látẹ̀ nǹkan pé kí n má sọ. Ẹ gbà ẹ̀yin náà wọ́n ní ká gbé eléyìí náà fún yín ẹ̀yin náà ní gbogbo nǹkan tó wà níbí ẹ̀yin lẹ ní ẹ sọ Gẹ̀ẹ́sì níbẹ̀rẹ̀ pa ẹ sọ sà mo dáríjì yín mo yọkọ̀ rárá ṣe rí tí bá sọ fún yín pé ẹ sọ tẹ bá ti tu wò nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé ẹ wá ní rí mi láti lè sọ fún mi pé má bínú pé mo bá ẹ jiyàn. Máa sọ fún yín. Báyìí àṣà ríra rí iṣẹ́ ìmọ̀ mi rí. Máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ṣé ẹ ní òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi? Kí ni? Kí ló parí ẹ̀?
ẹ má ṣe ìyọnu. Ṣùgbọ́n ẹ sọ nǹkan tó wà bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́ni eléyìí ẹ ṣé gan ni o ẹ ṣé tẹ́ wá a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí wọ́n fún wa ní 3 crown tí wọ́n fún wa ní ẹ̀bùn yìí láti lè fún yín náà láti tún ṣe agbátẹrù abala yìí fún àyájọ́ ọjọ́ àwọn obìnrin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ kí a ṣe ètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ ṣíṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ kẹrọ tẹ fún wa ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ò mọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà ọ̀rọ̀ arégbèdì sọ̀dọ̀ fìrùkọ arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fíbọ̀ àlédèjì ọba kó tó dìgbà míì ire o pum. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé.